Hallelujah. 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 I welcome you once again to the City of Light Ministry International. True Vision that sent us a message to preach, to deliver people. I've already promised you people concerning the word legion. Nínú ìwàásù kan tí mo ṣe kọjá, mo ní a máa nílò láti gbọ́ nǹkan tí legion jẹ́. Lónìí, mo fẹ́ ṣàlàyé fún wa nípa legion. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, mo fẹ́ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run alágbára. Ìrẹ́ nìkan ló ní ọgbọ́n gbogbo ní ìkáwọ́. Abèrè ìfẹ́ mímọ́ rẹ tí ń tọ́ni tí ń kọ́ni tí ó sì máa ṣọ́ wa létí owó tá a ti kọ́ ní orúkọ Jésù jẹ́ kó bà lé wa. Jẹ́ kí mímọ́ rẹ kó darí ayé wa. Ní ti ọ̀rọ̀ rẹ tí a fẹ́ gbéyẹ̀wò ní òní ní orúkọ Jésù, jẹ́ kí òye ọ̀rọ̀ náà jẹ́ kó sinmi sínú ọkàn wa. Ká lè máa fi ṣàṣàrò, ká lè múlò fún ògo rẹ. Jésù Olúwa wa. Àmín. Hallelujah. Ní àkọ́kọ́ nínú ẹ̀kọ́ yìí, àkórí tá a fẹ́ bára sọ lórí ni legioni. The word legion. Ẹsẹ̀ Bíbélì tá a fẹ́ fi gbé lẹ́sẹ̀, that is the Bible text, is Matthew chapter 26 verse 51 to 53. The book of Matthew chapter 26 51 to 53. Firstly, ní àkọ́kọ́, ohun tí a máa ní láti ọkọ̀ wò ni wípé kí ni ìtumọ̀ legioni? A legion is a large group of people, things, and most commonly soldiers. A legion is a large group of people, things, most commonly soldiers. Ìyẹn ni pé legion jẹ́ ìpéjọpọ̀ ènìyàn, ìpéjọpọ̀ nǹkan, pàápàá jùlọ àwọn jagunjagun, ìpéjọpọ̀ àwọn jagunjagun. A legion is a military organization, originally the largest permanent organization in the armies of ancient Rome. During the Roman Empire, a legion is a military organization tó jẹ́ pé ìpéjọpọ̀ àwọn jagunjagun ni wọ́n ń pè ní legioni. And another thing is that a legion was normally composed of 6,000 soldiers. Figure yẹn nìyẹn, 6,000 soldiers. Legion nìkan 6,000 soldiers ni wọ́n. And each legion was divided up into a cohort, with each cohort containing 6 centuria. And the centuria, this normally commanded about 100 men. And there were 60 centuria in a legion. Ìyẹn ni pé 6,000 soldiers ló wà nínú legion nìkan. 6,000 soldiers. And a legion was roughly of brigade size, composed of 4,002 infantry and 300 cavalry in the Republican period. Ẹ wá wo sí sanra ẹ̀ àti títóbi legion ìbéyè tó, ìyẹn ni pé ó tó 4,200 infantry and 300 cavalry in the Republican period time. Hallelujah. Tí a bá wo ìwé ìyìnrere ti Lúùkù orí ìkẹjọ ẹsẹ̀ 30, ó jẹ́ ká mọ̀ dájú pé ọ̀pọ̀ nǹkan, ọ̀pọ̀ ènìyàn, ọ̀pọ̀ ẹ̀mí ló ń jẹ́ legioni. Kí nǹkan pọ̀ ní legioni, that is legion bí 6,000 things, 6,000 soldiers ló ń pè ní legioni.
ìwé Lúùkù orí kẹjọ ẹsẹ̀ 30 jẹ́ ká mọ̀ wípé Jésù sì bí pé orúkọ rẹ, ẹ̀mí òkùnkùn kan yọ arákùnrin kan lẹ́nu nígbà tó dé Gálílì. Ẹ̀mí ẹ̀ wá tẹríba níwájú Jésù pé Jésù má dá mi lóró kó má ṣe lé ohunkóhun bẹ́ẹ̀. Jésù wá béèrè orúkọ rẹ̀ nínú ẹsẹ̀ 30 yẹn láti verse 30 wípé kí ni orúkọ rẹ? Ó sì dáhùn pé Lígíọ́nì, underline that word, Lígíọ́nì. Jésù wá sọ̀kan wípé nítorí ẹ̀mí èṣù púpọ̀, underline it, ẹ̀mí èṣù púpọ̀ ni ó ti wọ̀ ọ́ lára lọ. Ìyẹn ni pé 6,000 evil spirits, demons ló wà lára arákùnrin yẹn. Ìyẹn ni pé 6,000 demons ló wà lára arákùnrin tí Jésù wòsàn yẹn, ló ṣe porúkọ rẹ̀ ní Lígíọ́nì fún Jésù. Hallelujah. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a wá kà nínú ìwé ìyìnrere ti Matthew, ìwé ìyìnrere ti Matthew orí 26 láti ẹsẹ̀ 42 títí dé 43, that is Matthew 26 verse 52 and 53, which read thus. Nígbà náà ni Jésù wí fún un pé fi idà rẹ sí ipò rẹ̀, nítorí pé gbogbo àwọn tí ó mú idà ni yóò ti padà ṣègbé. Ó ń bá Pétérù sọ̀rọ̀ níbẹ̀. Verse 53 wá sọ pé ìwọ ṣe bí èmi kò lè ké pe bàbá mi, ohun ìbá fún mi ju Lígíọ́nì áńgẹ́lì 12 lọ lójúkan náà yìí. Hallelujah. And another thing, and if Jesus was to call 12 legions according to his word in the book of that Matthew 26 verse 53, that is, if one legion is 6,000 soldiers, 6,000 angels, let me put it that way, 6,000 angels, a legion will be equal to 6,000 angels. That is, Christ is expecting at that night 72,000 angels. 72,000 angels, because one legion is 6,000. Another thing entirely is that in that verse, particularly verse 53, that says something more than. Nígbà tí Jésù bá sọ pé òun ò bá ké pe, ó ní ìwọ ṣe bí èmi kò lè ké pe bàbá mi, òun ò bá fún mi ju Lígíọ́nì 12. Tí Lígíọ́nì 12 bá jẹ́ 72,000 angels, tí Jésù bá tún bá ń sọ pé kò bá dẹ̀ fóun ju 72, òun bá ké pe bàbá mi, kò bá tún wá fóun ju 72 yẹn lọ. How many angels ni Jésù wá retí ní àkókò yẹn, ní àṣálẹ́ yẹn tó bá fẹ́ ké pe wọn? Ìyẹn ni pé ní àṣálẹ́ yẹn Jésù jẹ́ ká mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ áńgẹ́lì ló wà nílẹ̀ fóun tó fẹ́ bá òun iṣẹ́, tó fẹ́ gbé òun níjà. Ohun tá a máa tún wò ní wípé ká ṣàkíyèsí ọ̀rọ̀ kan in the book of Prophet Isaiah chapter 37. Prophet Isaiah chapter 37 verse 36 says something. Áńgẹ́lì Olúwa sì jáde lọ, ó sì pa 9,830 ní ibùdó àwọn ará Ẹsáríà. Ẹ máa gbọ́, 9,830 áńgẹ́lì kan. Isaiah jẹ́ ká mọ̀ bí áńgẹ́lì ṣe ní agbára tó. It explains how angels are powerful. Ó ń jẹ́ ká mọ̀ bí áńgẹ́lì ṣe lágbára tó. In fact, tí Prophet Alábàdé sọ pé áńgẹ́lì kan ní òru kan tó dẹ̀ pa 9,000, ìyẹn ní 185,000 men ní àṣálẹ́ kan ní áńgẹ́lì kan pa, áńgẹ́lì ẹyọ kan ó pa 185,000 men in a night. So if a single angel had that kind of power, how much combined strength will be there in 12 legion of angels? Ṣàkọtì ẹ̀ ń gbé yẹ̀wò, ṣé mi àti ẹ ti ẹrù ọ̀rọ̀ yìí? Tí áńgẹ́lì kan bá pa 185,000, ẹ jẹ́ ká wá worú agbára àti okun wo ló máa wá wà nínú àwọn lígíọ́nì 12, that is 72,000 angels. Tí áńgẹ́lì kan bá pa 185, mélòó wá ní 72 máa wá, 72,000 angels máa pa? Let us just calculate it. Mo fẹ́ jẹ́ ká jọ wò dáadáa.
If a single angel was able to destroy 185 men in one night, it will mean that the combined strength in a legion of 6,000 angels will be enough to destroy 1,110,000,000 men. That is, tí áńgẹ́lì kan tó bá pa 185, legion kan nínú legion kan dẹ̀ rí 6,000 angels. Ká calculate bẹ̀ láti bẹ̀rẹ̀ mọ́kàn mú lẹ́sẹsẹ fún wa ni. If one angel can kill 185,000 men, one legion kan, that is in a legion will have 6,000 angels. If that 6,000 in a night they want to kill a man, they will kill appropriate 1,110,000,000 men. 1,110,000,000 men. Làwọn áńgẹ́lì 6,000 ẹgbẹ̀rún mẹ́fà wọ́n máa pàdánù. Now let us multiply this same number with 12 legion. 6,000, that is one legion back by 1,110,000,000 men. That is 12 legion. Tí Jésù ń béèrè fún lọ́wọ́ Ọlọ́run pé òun bá kọ̀ kéèpé bàbá mi kó rán jù bẹ́ẹ̀ lọ tó wà bẹ́ẹ̀ o. Ìyẹn ni pé tó bá tiẹ̀ kọ̀ sí rán 12 legion yẹn wá, 12 legion yẹn máa pa èèyàn 13,320,000,000 men. 13,320,000,000 men. Ìyẹn ni pé ohun tó lágbára ni ọ̀pọ̀ áńgẹ́lì. Àwọn áńgẹ́lì ń retí àti jà fún Jésù. Tí áńgẹ́lì kan bá pa 185,000,000 men, tí legion kan bá pa 1,110,000,000 men, dájúdájú legion méjìlá á pa 13 billion, á pa àwọn ènìyàn 13,320,000,000 men. Kí la wá ń fi Jésù pè? Kí la ń fi Jésù pè? Alágbára ayé wo ló rò pé òun lágbára bíi Jésù? Ọkùnrin wo, obìnrin wo, ẹ̀mí wo ló rò pé òun lágbára bíi Jésù? Tí ẹ̀wọ̀n áńgẹ́lì àìníye tó bá wà lọ́pọ̀lọpọ̀ tó wà ní attention láti gbèjà Jésù, ta wá ní ènìyàn náà tó fẹ́ dojú ìjà kọ? Abájọ tó ṣe sọ nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23 fáwọn ọmọ ìjọ mímọ́ pé, ṣùgbọ́n ẹ̀yin wá sí òkè Síónì àti sí ìlú Ọlọ́run alààyè ti Jerusalem ti ọ̀run, àti sí ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye, underline that word, ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye, uncountable angels. Abájọ tí Jésù tó fi ń sọ pé òun ò bá ní kó kú fún wọn ju lígíọ̀nù 12 lọ, jù tí wà nínú ẹ̀. Yẹn ni pé wọ́n wà lọ́pọ̀lọpọ̀, áńgẹ́lì wà bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Verse 22 nìyẹn, sí ẹgbẹ́ àwọn áńgẹ́lì àìníye. Kí ló wá fi Jésù pè? Arákùnrin, arábìnrin, bàbá mi àti màmá mi, kí lẹ̀ fi Jésù pè náà? Ẹni tó ní gbogbo nǹkan ní ìkáwọ́, tá a dá ohun gbogbo ní ìkáwọ́ tirẹ̀, nípa tirẹ̀ la dá ohun gbogbo. Ó wá ń sọ fún Pétérù pé fi dá sí àpò rẹ padà, torí pé èmi ò bá ké pe bàbá mi kó fún mi ní lígíọ̀nù 12. Mo ti jẹ́ ká mọ ohun tí lígíọ̀nù jẹ́. Ìyẹn ni pé lígíọ̀nù ẹyọ kan, 6,000 jagunjagun áńgẹ́lì ló wà nínú lígíọ̀nù ẹyọ kan. Lígíọ̀nù 12 wá dúró fún 72,000 angels. Tí áńgẹ́lì ẹyọ kan bá dẹ̀ lágbára láti pa 185 men, tí lígíọ̀nù ẹyọ kan dẹ̀ lágbára láti pa 1,110,000,000 men, tí lígíọ̀nù 12 bá lè pa 13,320,000,000 men, èèyàn mélòó ló wà láyé nígbà tán fẹ́ mú Jésù? Àwọn mélòó ló fi wá dìde ogun sí Jésù tán fẹ́ mú lálẹ́ àṣálẹ́ yẹn? Ìyẹn ni pé jẹ́ kọ́ ẹ̀ mọ́ wípé kò ságbára
tó lè borí Jésù. Bí mo ṣe ń kásẹ̀ ọ̀rọ̀ yìí nílẹ̀, gba Jésù lólúwa àti olùgbàlà ẹ lónìí. Accept Jesus Christ today as your Lord and personal Saviour, because with this view tá a kọ wò ní òní yìí, it is certainly obvious that there is no human force on earth strong enough to take Jesus that night. Kò sí agbára yẹn tó lè mú Jésù láṣálẹ́ yẹn o, lálẹ́ yẹn tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò sí agbára tó wà lọ́wọ́ ènìyàn kankan tó lè mú Jésù. Gbogbo ènìyàn, mo fẹ́ jẹ́ kó gba Jésù lólúwa àti olùgbàlà rẹ lónìí. Alágbára ayé kò lè gbà ọ́. Alágbára ayé kan kò lè gbà ọ́ sílẹ̀. Apọ́sítélì ti ṣe sọ nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 19 ẹsẹ̀ 11 wípé Jésù dá lóhùn pé ìwọ kì bá ti ní agbára kan lórí mi bí kò ṣe pé a fi fún ọ láti òkè wá, nítorí náà ẹni tí ó fi mí lé ọ lọ́wọ́ ló ní ẹ̀ṣẹ̀ tó pọ̀ jù. Hallelujah. Yẹ́nì pé kò ságbára kan tó dàbí ti Jésù. Ṣẹlẹ̀ jẹ́ ká mọ̀ wípé agbára ń bẹnu Jésù tójú gbogbo kò lè rí. Agbára ń bẹnu Jésù tójú gbogbo kò lè rí. Agbára ń bẹ, agbára ó wà, agbára kù. Agbára ń bẹnu Jésù tójú gbogbo kò lè rí. Èyí ló ń fún èmi ní ayọ̀ ní gbogbo ìgbà, tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí wọn náà kó máa láyọ̀ nínú ẹ̀. Olóṣì máa ń ṣe bí ti máa ń kọrin kan wípé mo ti gba Jésù lọ́ba tèmi. Jésù lọ́ba tó dára jù, ọkàn mi sì mi lé Jésù o. Kò ní jẹ́ kójú tì mí, kò ní jẹ́ kọ́tá yọ mí. Mo ti gba Jésù lọ́ba tèmi. Jésù lọ́ba tó dára jù, ọkàn mi sinmi lé Jésù o. Kò ní jẹ́ kójú tì mí. Bí ò ṣe ní jẹ́ kójú tì mí, tí wọn náà bá gbà gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà, kò ní jẹ́ kójú tì ọ́. Ní orúkọ Jésù, bí mo ti ń sọ̀kalẹ̀ lọ́nà ọ̀rọ̀ yìí, gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Gbogbo agbára láyé àti lọ́run ló wà ní ìkáwọ́ rẹ̀. Ènìyàn tó ní gbogbo áńgẹ́lì àìníye ní ìkáwọ́, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ náà fún ọ. Ó lágbára láti gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó lágbára láti gbà ọ́ lọ́wọ́ ikú, ó lágbára láti fún ọ ní ìyè. Ní orúkọ Jésù, ìyè ayérayé yóò jẹ́ ìpín wa. Kó lè bá a máa ṣalábò lórí ẹ, kó lè bá a máa rángẹ́lì ẹ ṣáájú ẹ àti sẹ́yìn ẹ ní gbogbo ìgbà, kó lè bá a máa ṣalábò lórí ẹ. Gba Jésù lónìí. Ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ Ọlọ́run á wọnú ayé wa. Ẹ̀mí tó ń gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà á bá wa ṣiṣẹ́. Mọ̀ dájú wípé kò sí alágbára kan lẹ́yìn Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Àmín.